kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi níbi gbogbo, nílé ní lóko, lẹ́yìn odi. Àjíǹde ara máa jẹ́. Ṣé àlàáfíà ni ẹ wà? Ó tiẹ̀ dá mi lójú wípé àlàáfíà lẹ wà, nítorí òjòjò ò ní ṣowó kó má lè nájà. Kókókó báyìí lára ọ̀tá wa máa le. Iṣẹ́ tí mo mú wá lónìí atúdè ni. Atúdè gbẹ̀tọ́ mi fún mi. Atúdè gbẹ̀tọ́ mi fún mi. Ọ̀pọ̀ ti lọ́ṣẹ́ lóògùn lọ ájò. Wọ́n ti deceive ẹlòmíì pé ọṣẹ dúdú kò bá lára mu ni. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ fún ẹlòmíì pé ọṣẹ funfun kò bá lára mu, họ̀ntú ò bá lára mu, omi àdúrà ò bá lára mu. Láì mọ̀ pé tí ọwọ́ bá wà lára tó pọ̀ lápọ̀jù, láì sí atúdè, kò sí nǹkan kan. Bí ẹni pé èèyàn yín àgbàdo sẹ́yìn igbá. Tẹ́ bá ti ń gbọ́ mo ṣògùn kò ṣiṣẹ́, mo ṣájò kò dáhùn, kí ẹni yẹn kó mọ̀ wípé ọwọ́ kan ti ń bẹ lára rẹ̀. Àbúrò bàbá mi ni a máa sọ wípé kò kí ń pẹ́ yẹ̀yàn láyé, ayé kì í pẹ́ yẹ̀yàn, kì í pẹ́ dáa fún èèyàn bí ò bá lọ́wọ́ ayé nú. Lóòótọ́ ni, tí ò bá ti lọ́wọ́ kan nínú, gbogbo ohun tí èèyàn bá ń ṣe, ó máa lọ geere ni. Ó máa dàbí idán báyìí ni. Láti ṣe atúdè yìí, atúdè gbẹ̀tọ́ mi fún mi. Láti ṣe kékeré báyìí ni. Ṣùgbọ́n nǹkan tí èèyàn ò mọ̀, a máa fi ìyà jẹ ni. Kí n tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti comment, like, share. Ẹ comment, ẹ like, ẹ share, ẹ subscribe to my YouTube channel. Wọn ò gbowó lọ́wọ́ yín, ọ̀fẹ́ ni ẹ kàn tẹ̀ subscribe. Iṣẹ́ kí leléyìí ń ṣe? Ó wà fún wípé àwọn iṣẹ́ ọ̀tún tó ń jáde kẹ́ ẹ lè máa rí lásìkò. Ẹ share fún ẹlòmíì tí ò ní àǹfààní àti rí báyìí, káwọn náà lè jàǹfààní. Ẹ like, ẹ comment. Ó yá, ká padà sórí iṣẹ́ náà. Kí lẹ máa lọ bá mi wá? Ẹ lọ bá mi wá ewé rẹ́rìn-ín-kòmí. Ẹ já òun àti èso orí ẹ̀. Ẹ wá gun ẹja kó pọ̀ dáadáa kẹ́ ẹ gun. Ẹ gun kó kúnná kẹ́ ẹ pò mọ́ṣẹ, ọṣẹ dúdú. Tẹ́ bá fẹ́ wẹ̀, alẹ́ lẹ máa wẹ̀. Alẹ́ ló dáa jù. Ẹ má wẹ̀ ní balùwẹ̀. Ẹ lọ sí ẹ̀gbẹ́ ilé kan àbí inú igbó àbí ibi tí ẹ rí pé ó ṣe kọ̀rọ̀. Ẹ gbé àpótí ìjókòó, ẹ jókòó lé lórí. Ẹ fi epo pupa, ẹ fi pa gbogbo ara yín. Ẹ fi para látòkè délẹ̀. Kẹ́ ẹ wá mú ọṣẹ yìí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wẹ̀. Tẹ́ bá ti ń gbé ọṣẹ lórí, kí ni ó ní gbólóhùn ẹ máa bá mi sọ wípé tóṣó bá jókòó, oṣó á dìde. Tájẹ́ bá jókòó, àjẹ́ á dìde. Témèrè bá jókòó, emèrè á dìde. Tẹ́lẹ́bọlóògún bá jókòó, á dìde. Gbogbo ọmọ aráyé bá jókòó, wọ́n á dìde. Gbogbo ènìyàn kénìyàn tí ń bẹ lórí ọ̀rọ̀ mi, ó yá ẹ dìde. Gbogbo ẹnikẹ́ni tó jókòó lé ẹ̀tọ́ mi, ó yá ẹ dìde. Gbogbo ẹnikẹ́ni tó jókòó lé ògo mi, ó yá ẹ dìde. Àdúrà. Tóṣó bá jókòó, oṣó á dìde. Tájẹ́ bá jókòó, àjẹ́ á dìde. Témèrè bá jókòó, emèrè á dìde. Tẹ́lẹ́bọlóògún bá jókòó, á dìde. Tọ́mọ aráyé bá jókòó, á dìde. Ẹ wẹ ọṣẹ náà, ẹ ṣanra. Tẹ́ bá ti wá wẹ̀ tán, títí ẹ fi padà wọnú ilé yín, ẹ má wẹ̀yìn mọ́. Ẹ gbé àpótí yín, kànkàn yín, ẹ lọ rì mọ́lẹ̀ níjọ́ kejì. Ire o. A ò rí jù bẹ́ẹ̀ lọ. Títí dìgbà míì, èmi lẹ́ mọ̀ rí, ẹ̀yin ní máa bá. Mo sọ pé òjòjò ò ní ṣowó kówó má lè nájà. Kókókó báyìí lára ọ̀tá wa yóò máa le.
Ó dìgbà kan ná.